Eyin eyan mi ninu Oluwa mo ki wa kabo si ori eto toni eto ba mi se ipade adura ni ojulowo ede Yoruba eto man waye lati ijo Mozambique Christian Ministries International Freedom Arena ni ilu London. Oruko mi ni Oluso Agbontan Debo Adegoke. Ipade toni mo mo pe Olorun ni olokan nigba ti akoko ba to lati gbadura mo fe ko tura ka gbadura tori pe ijo to ba kani lara adiku ko joni ma si gbagbe pe Yoruba wi pe ogun to njo mo odua ko gboyinbo tori na e fitisile e ma ba ka lo tori pe iwo le ri kan oruko Jesu Kristi. Hallelujah, hallelujah. Agbe Olorun ga fun awon eri lokan ojokan laaro yi adupe fun eri to po losua awa ta o le ka eri ti wa ta ko e ma binu mo pe a o ma ka ni isoru awon oloyinbo akoko wa ti lo sugba o gbadura a o gbadura laaro yi koko ise ranse mi mo si pe ni adura elija. Adura elija aladura elija. Hallelujah, Olorun seleri ni ese ikini First Kings chapter 18 pe ohun o ro ojo sugbe elija n lati gbadura ki o ileri Olorun to le di eri elija ni lati gbadura je ka ka lo sinu we Jacob ori ikarun ede oyinbo pe ni James Jacob ori ikarun James chapter 5 verses 17 and 18 iwe Jacob ori ikarun ese iketadilogun si ikejidilogun kini bibeli wi James 5:17-18 eniyan oniru iwa bi awa ni elija o gbadura gidigidi pe ki ojo ma se ro ojo ko si ro sori ile fun odun meta awon osu mefa o si tun gbadura orun si tun rojo ile si so eso re jade. Hallelujah, hallelujah. Ile so eso re jade nigba to gbadura e wa tele mi ka lo sinu iwe awon oba ori kejidilogun iwe awon oba kini First Kings 18 e ba mi ka ise ikokan le ni ogoji si ikarun le ni ogoji leyin ti Olorun seleri pe ohun fe ro ojo ki lo sele leyin ti awon woli bali ku leyin ti ina sokale lori oke kameli kile elija se eje kaka elija si fun ahabu pe yes goke lo je ki o si mu yes nitori iro opolopo ojo nbe iro opolopo ojo nbe lati nu ipade yi loni loruko Jesu Kristi opo ojo iyanu yo ran le enikan lori Jesu ki lo wa wi bẹẹni ahabu goke lọ lati jẹ ati lati mu elija si gun ori oke kameli lọ o si tẹriba o si fi oju rẹ si agbede meje ekun rẹ kini tumọ rẹ o kunlẹ n gbadura lẹyin ti woli Olorun ti sọ tẹlẹ lori ọrọ Olorun pe emi o rọ ojo elija wa sọ fun ahabu o ni mura tori pe emi gburu ọpọlọpọ ojo mo ríran sí ẹnìkan lábẹ́ ohun mi láàárọ̀ yìí èmi náà gbúrò ọ̀pọ̀lọpọ̀ ìjọ ìyanu sí ọ lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ ìtàárọ̀ yìí ojo ìyanu ó rọ̀ ojo ojú rere ó rọ̀ lọ́pọ̀lọpọ̀ ojo owó ó rọ̀ fún ẹnìkan
oto alafia oro oto ise oro fun onisowo kan oto ere nla oro loruko jesu oto agbara oro fun enikan oto eri oro fun lopo lopo ki lo wa se ese keta le ni ogoji o si fun omo odo re pe goke lo nisisin ki o si wo iha okun o si goke lo o si wo o si wi pe ko si nkan o si wi pe tun lo ni igba meje o si ma si pe e meje koko adura meje ni elija gba tori pe ni igba kokan lomo odo re lo nwo iha okun akiyesi awon ohun ti mo ro pe o ja koko adura meje fun igba meje ti elija gba gbo mi ileri olorun fun enikan labe ohun mi laro yi ni pe iyan toge ogbele toge owon toge gbo mi olorun to gbo adura elija lori oke kameli le keje to si ro opo ojo opo ojo loruko jesu opo ojo o ro lewo na lori jesu e ba mi ka ise kare le ni ogoji si karun le ni ogoji kilo wi o si se ni igba keje ni igba keje o si wi pe kiyesi awosan ma kekere kan dide lati no okun gege bi owo eniyan yes o si wi pe boke la wi fa bu pe bi keke re ki o si so kale ki ojo ki o ma ba da oduro 45 o si se yes nigba die si orun si su fun awosan ohun iji ojo pupo si ro ojo pupo si ro o to ge leyin ise ranse toni leyin koko adura meje ti olorun fi si mi lokan yi loruko jesu ojo pupo o ro ojo iyanu o ro ojo iyanu o ro loruko jesu be ni kore ba mi ninu odun yi fun eni to ba ni igbagbo ojo iyanu meriri lopolopo yo ro le enikan lori yo ro sori ile re yo ro sori ebi re sami dada bo ba mo o ti bere sini ro bo ni ojo yi ti bere sini ro yo ro de ile re yo ro di ebi re o ni riri ojo sami bi eni to gbagbo aimoye oko tuntun lati dedicate ninu odun yi aimoye awon eyan lo gbawe egbelu aimoye lati se ikomo ninu odun yi mo so ni oruko oluwa ojo yi ti bere si ni ro loruko jesu yo ro si le re olorun so fun mi pe laarin odun kini ti odun kefa pe ta ba se akawe ohun to won o se ninu odun yi pe opolopo ojo igbeyawo yo ro opolopo ojo komo jade o ro opolopo ojo ile sisi o ro sami dada opolopo iwe igbelu o ro opolopo iwosan o ro ojo igbega o ro ojo ile ise sisi yo ro emura eyin eyan to n gbohun mi loruko jesu kristi iru ojo iyanu na to fe ninu odun yi yo ro le o lori sami dada sami bi eni to gbagbo ni igba meje bo ti n gbadura kan lo n so fun omo odo re lo ki lo sele atupada de kosin kankan mi o ma o to tin ba lorun fa bo lati eyin wa to dabe ni pe kosin kankan sugba ki odun yi to pari lori oro na loruko jesu o jere si dada ro olorun koko atura akoko elija ni pe oluwa mo dupe po so ina kale nitori kini bi o ba dupe oro ina ojo le ro sa gbagbe pe elija ti pe ina so kale elija dupe ori ana ko le ri omi gba o dupe ohun tolorun ti se lateyin wa opolopo wa tori a ele dupe ori ana ni o je ko jo to ni o ti ro iwe awon ba ori keji dilogun ese ikeni di ni ogoji 1 kings 18 verse 36 bibeli wi pe o si se ni irubu asale ni elija woli sumato si o si wi pe oluwa olorun abraham isaki ati israeli je ki o di mimo loni pe iwo ni olorun ni israeli emi si ni irense re ati pe mo se gbogbo nkan woyin nipa oro re gbo ti emi oluwa gbo ti emi ki awon eyan yi ki o le mo pe
iwo Olorun ni Oluwa ati pe iwo tun yi okan wo pada nigba na ni ina Olorun bo sile ina bo o si sun e bo sisun na ati gi ati okuta won ni ati erupe o si la o mi tin be ninu yara ko ku adura Elijah akoko de ko dupe Olorun bu adura ohun lekan o dupe o dupe ti Olorun ti gu adura re idi ti opolopo ti fi ri riri opolopo ojo oni pe ati dupe ohun to Olorun se lana ati dupe adura to gba lana ati dupe oku to se lana ati dupe ati dupe Psalm 66 verses 19 and 20 sugbon ni tooto Olorun ti gbo ohun mi o si ti fesi ti ohun adura mi oni olubukun le Olorun ti ko yi adura mi pada kuro tabi anu re kuro lodo mi lokoloko igba a ma nwo a ma nbere fun iyanu nla lai dupe kekere etana how to dupe laaro yi fawon adura to ti gba ka ba le ri iriri opo ojo ojo iyanu e won lodo awon to ba ndupe ojo ibukun opolopo ojo ki won lodo awon olope hallelujah koko adura re keji oni pe oluwa rati awon ileri re ko si mu won se rati ni ese ikini 1 kings 18 Olorun ti so fun Elijah oni fo ara re han Ahabu emi o ro ojo sile ki ileri to le di eri o ye ka ran Olorun leti Oluwa rati awon ileri to se ko si mu won se Bibeli so nipa Olorun Joshua orikeji le logun ese ikarun le ni ogoji Joshua 21 verse 45 ohun kohun ko ta se ninu ohun rere ti Olorun tun so fun ile Israeli gbogbo re ni o se ohun kohun ko ta se gbogbo ileri ayo to Olorun se fun enikan labe ohun mi laaro yi loruko Jesu gbogbo e ko wa si mu se mo ni ko wa si mu se o ran Olorun leti awa na o ran Olorun leti laaro yi gbogbo ileri to se ninu odun yi da ko wa si mu se Olorun se leri ojo bawo to so gbo ileri re ninu we Joel ori ikeji ese ikeji le ni 30 si ikani le ni 30 Joel chapter 2 verses 23 and 24 je je ki no yin dun eyin omo sioni e si yo ninu oluwa olorun yin nitori ti o ti fi akoro ojo fun yin bi o ti to owo si mu ki ojo ro sile fun yin yo mu ki ojo ro sile yes oyin akoro ati aro kuro ojo ni osu ikini ati awon ile paka yo kun fun oka ati opo won ni yo san jade pelu ti wine ati ororo emi o si mu odun won ni pada fun otito otito Olorun se leri ojo o wa ran Olorun leti Oluwa mu ileri re se gbo mi kini ileri to Olorun ti se fun ninu odun yi kini leri ma ran leti ni gbogbo igba oni ran mi leti je ka jumoro tabale da olare bamise ipade adura lebi ilu papo mele to ma n waye ni Saturday keje ati ekere ninu osu laago mesan si mewa laaro kutukutu agbara olorun rin ninu pade yi pelu ise ami ati iyanu lokan jokan gbogbo eniyan to n wa sibe lo ma jeri si agbara olorun nitori ogun to n ja omo oduwa oboyinbo e tara sasa ke wa si ipade adura to lagbara yi orin eyin ati ogo emi to rinle adura ti o bori ogunkogun to ba dojuko ati ijinle se ti oro lati ori ite emi mimo ni ede yoruba wa ki ajo darapo pẹlu ogunlogun awon eyan ti o wa si gbagede adura yi kakiri agbaye lati gbohun adura ati iyin soke si oluwa wa gbogbo kesoro re yoo di pẹtẹlẹ o da mi loju agbara olorun yoo buyo ninu aye re eni ami oro pastor Debo Adegoke ni yoo ma dari eto fawọn tuntun gbogbo igba ati agbara.
To our Bamisheni, Mount Zion Christian Ministries International, Freedom Arena, number 2, North Road off White Arch Road, Plumstead, London, SE181DG. For your query and I, and lost your website wa www.freedomarena.org.uk. Have a care, Kowisiwa, name info at freedomarena.org.uk. Legacy, Saturday KG at your caring, Ninush, near Dra Bamisheni, Yumawai, Lago Mesa Simokala Laro, Benalama Parimusuwa, to my Yusima Guadrawa, Bamishi, wa Yusri, Jesu. Koko adura koko ni pe Elijah dupe o dupe o dupe awa no o dupe Psalm 103 verses 1 and 2 jo lo koko adura iloni mi o fe ko fi sere Psalm 103 verses 1 and 2 oni Psalm wi pe fi ibukun fun Oluwa iwo kan mi ati gbogbo ohun to wa ninu mi fi ibukun fun oruko re mi mo ki lo wa so ni ese to tele fi ibukun fun Oluwa iwo kan mi ma si se gbagbe gbogbo ore re mo fe ki oye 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 re la la ro yi gbogbo ore lo pe ki se gbogbo ohun ti o ti se o gbadura Oluwa mo dupe gbogbo ori atenwa lori aye mi lori ebi mi lori ise mi lori igbeya bere si ni kai bukun re lokankan bere si ni dupe lowo Olorun ma dupe ma dupe ma dupe ma dupe ma yabara mu oreje Oluwa mo dupe lowo re mo dupe gbogbo ore re lori aye mi lori aye mi lori awon omo mi mo dupe ore riri je ore riri mu ore riri na ore riri lo mo dupe ore jade ore wole mo dupe ore abo ore ipamo ore isegun mo dupe mo dupe mo dupe Oluwa mo dupe ma dupe ma dupe ma dupe ma dupe lori ohun to mi ato ohun ti o mi ninu ebi mi mo dupe Oluwa mo dupe lowo re fun titobi re fun didara re lori emi ataya ata omo mi Olorun alagbara mo dupe mo gbe oga mo yin ologo Oluwa mo dupe Oluwa mo dupe Oluwa mo dupe o se o baba o se ogo ni foruko re Oluwa Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa Elija gbadura la koko lori oke Kameli pe ki Olorun so ina kale o si so ina kale mo mo pe nigba kan ri Olorun ti gbo adura iwo na mo fe ko gbadura Oluwa mo dupe fun awon adura mi to ti gba latenwa ati pelu toni to tun gba o ya dupe lowo Olorun koruko Jesu dupe Olorun alagbara mo dupe fun awon adura mi to tin gba latenwa mo dupe o fun adura wa ninu ebi wa fun adura to tin gba latenwa ninu ijo yi mo dupe mo rowo agbara re o je n gbagbanu adura o je n pe lasan o ko ni foruko re Oluwa mo dupe to n teti si adura mi to n teti si adura aya mi tawon omo mi o n teti si adura wa lori oke yi Olorun iyanu ese I give you praise Lord mo gbe oga mo yin ologo o ko ni foruko re Oluwa Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa koko ope keta ti mo mo pe Elijah du ni pe awon woli Bali tawon woli eke to duro they were 850 oni kan ni woli Olorun ti na o ba so kale oju o ti laarin awon ta abajo oni Psalm so Psalm 41 verse 11 Psalm number 41 Oluwa oni doju adura ti o sami dada Psalm 41 verse 11 kini David wi oni nipa yi ni mo mo pe iwo soju rere si mi tori awon ota mi ko yo mi hallelujah o dupe o so pe Oluwa mo dupe po je koju ti mi lodo awon ota mi mo dupe po segun fun mi o je kogun ota bori mi lati wa poruko Jesu dupe lo Olorun Olorun alagbara mo dupe po je koju ti mi lodo awon ota mi o je ko ta fi mi si eye o je ko bere pe yegede oju ti mo lọlọrun re wa Olorun alagbara po jodu ajuaju wa lori oke si gbogbo okan to nfokan sin lori oke ba mi se mo dupe po doju ati wa o doju adura ti wa lokunrin ati lobirin lodo awon ota wa o je goju ti wa fun awon ogun atẹyin wa to se adupe o agbe oga yin ologo ogo ni foruko Oluwa Jesu Kristi Oluwa wa
Jesu oluwawa shame dada bomi awa ta ba le se bi elija ka se bi elija ori kunle lo ti gba awon adura re awa ta ba si le ma rin kiri kan ba le sin rin kiri oni iwo pa seun kan yo fidi mule o so fun olorun gbogbo ase ti mo ba pa loni oluwa je o fidi mule lese kese ohun ti mo ba ti ba mi ti ohun ti mo ba si ba mi si ohun ti mo ba gbin ba mi gbin ohun ti mo ba fatu ba mi fatu ohun ti mo ba ni ko wa laye je o wa laye ohun ti mo ba ni odoku je odoku o ya koruko Jesu gbadura olorun alagbara gbogbo ase ti mo ba pa loni oluwa je o fidi mule lese kese lese kese awon ase ti mo ba pa je o fidi mule ohun ti mo ba ti oluwa ba mi si ohun ko ti mo ba si oluwa ba mi si ohun ko ti mo ba gbin oluwa ba mi gbin eyi ti mo ba fatu ma fatu ohun ti mo ba ni ko wa laye je o wa laye ohun ti mo ba ni ko doku oluwa je odoku je opo radanu ohun ko ti mo ba pa laso loni oluwa je o fidi mule je o fidi mule je o fidi mule Jesu Christi oluwa wa Jesu oluwa wa God bless you. Bible wi pe James 5:17 Elijah gbadura kiki ojo ma se ro for the matter atabo onu si ti lese kese ati gbadura pe ase ta ba pa gboro fidi mule to na mo fe ko gbadura gbogbo on ti ofogo foruko re ninu aye mi ninu aye aya mi ninu aye oko mi ninu ebi mi ninu ise ranse ninu aye awon omo mi oluwa je o dawo duro lese kese tilekun orun mo won lese kese o ya koruko Jesu gbadura olorun alagbara ohunkohun ti o fogo foruko re ninu aye mi ninu aye aya mi ninu aye awon omo mi ninu igbeyawo ninu ise ranse ninu ijo oluwa je o dawo duro lese kese je o dawo duro tilekun orun mo won lese kese yes yes ohunkohun ti o fogo fun o ninu aye mi ninu aye aya mi ninu aye awon omo mi ninu ise iranse ninu igbeyawo oluwa je o dawo duro lese kese tilekun orun mo won loni tilekun orun mo won loni loruko Jesu oluwa se be se be se be yes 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 emi na se bi Elijah loni mo gbadura oluwa ti orun mo gbogbo ohun ti o fogo foruko re ninu aye mi ninu aye aya mi ninu aye awon omo mi o se olorun iyanu Jesu Christi oluwa wa Jesu oluwa wa ogo ni fun oruko oluwa mo tun so lekan si pe ogo ni fun oruko oluwa ogo ni fun oruko oluwa adupe fun ise agbara ise iranse to ti jade mo si mo pe o ti gbadura loruko Jesu o ri ere adura je nitori pe iwo le ri kan leyin adura yi be ri ba ti de te wa lago pe ago to wa loju mo mo ran yi baba si nilo ojulowo ise iranse eyi ti a se loni odidi re a le pe ago to wa loju mo mo ran won o so fun wa bi a o se ri gba ma pile ma gbadura nikan lori mo mo ran o se darapo mo wa ibi meji ni ba mi se tin waye o n waye lati olu ijo wa ni Mozambique Christian Ministries International Freedom Arena ni Plumstead ni London address ibe o wa loju mo mo ran ni Saturday keji ati Saturday kerin laarin ago 9 si ago 11 be lo sin waye ni ilu Manchester fun gbogbo awa olugbe Manchester ati agbegbe re laarin ago 10 si ago 12 osan ni gbogbo Saturday keta awa na la sise ranse nibe yo dara fun wa loruko Jesu Christi Jesu nreti re iwo le ri kan loruko Jesu This is Bamise special to the glory of God Almighty. Sashiti, not Lori.